Ṣé gbogbo rìndé mo tún gbárò bọ̀ yìí dé gbogbo yín ẹ jáde wá ẹ wá wòran èmi dúdú bí ewúrẹ́ ọmọ fọyánmù ẹ̀gbọ́n ní gbòrìn lédè ọmọ àjàdì. Ọ̀jẹ̀rẹ̀. Ọmọ bá ń sunkún ẹ bá ń gbọ́mọdé yẹn tọ̀yá ẹ lọ. Ọ̀rọ̀ kéńgbékéńgbé òní tán lẹ́nu àbíwékú. Bẹ́ẹ̀ yóò sì lábíwékú olúwarẹ̀ òní lọ́rọ̀ kéńgbékéńgbé lẹ́nu. Bábíwékú mi bá ti yanu ọ̀rọ̀ fún bọ̀. Ó dé o. Ní mo fi sọ wípé mo ti délé ayé ojú mi dáhùn ọ̀rẹ́ mi tó bọ̀ bí èmi. Abẹ́ iná bá ń jó máa jáde bòjò bá sì húnrọ̀ máa sì sábólé. Ọgbọ̀n lóòótọ́. Ìgbà tí mo bá wá ṣègbọ̀nsẹ̀ tán máa nù dínú. Káàbọ̀. Ẹ wá rí pé òsẹ́ni tó bọ̀ bí èmi àrólé òkúndàrè máa bọ́yán mu. Orí ẹ̀ pé. Mo wá gbéra wọlé lọ ní ọlọ́jọ́ òbí. Dr. Mrs. Ọmọlọ́lá Adétòrò lẹ́ o aya Adégòkè. Ọ̀jẹ̀rẹ̀. Èyí ò dí ọmọ bẹ́lẹ́kọ̀ fún ààrá rẹ̀ sà. Wọ́n ní jùbìlì náà lọ́ba dé o. 50 years náà la tún ṣe gbogbo jùbìlì ló já péra jọ. Bẹ́ẹ̀ni. Ní mo fi ń sọ pé ọsọdún èyí wa tún ṣe mìíràn sí. Àmín. Ọdọọdún ní Sákórúwé. Lọ́dọọdún ní Pèrègún dàsọ. Káàbọ̀. Ọdún kò ní dé ká mọ́rọ̀ mọ́bì lórí àtẹ̀pẹ́ òun lẹ́sẹ̀ ń tẹ̀nà. Ọ̀jẹ̀rẹ̀. Ilé ọmọ sálọ̀nù Adédùsì mọ́mọ́ tẹ́símọ́nì Tolúlọpẹ́ olórí màmá gúdnẹ́sì. Òpé méjì. Wọ́n wá láyé Adégòkè. Ọmọ bàbá wa Jọ́nù Adéyẹmí Adéníran Alábọ̀ọ̀dì. Ìlọ́wọ́ ayá jẹ́ ìwárelé bàbá rẹ̀ bàbá tó bí Ọmọ rẹ̀ sànú. ọmọ abẹ́lé pọ́pọ́n àjèjì ara rẹ̀ sà. Ọ̀jẹ̀rẹ̀. Ìnáṣùn ọmọ abo, ìnáṣùn ọmọ akọ, ìnáṣùn kọ́rọ̀ yóò mẹ́rù pẹ́ lóko wájú bá àjèjì ara rẹ̀ sà ti máa rọjú bínú. Ọ̀jẹ̀rẹ̀. Fèrèsépò wo fèrèsépò níbi rẹ̀ sà nínú wọlé òótọ́ kò ní yámọ̀dé lára. Orí ẹ̀ pé pọ̀. Ni mo fi ń sọ wípé ohun kan tó pọ̀ rẹ̀ pàtà níbẹ̀ lórí ẹlẹ́gbàá ọ̀pẹ. Ǹlẹ́. Epo ń bẹ lórí ẹlẹ́gbàá ọ̀pẹ. Ìgbẹ́kẹ̀ ń bẹ lórí ẹlẹ́gbàá ọ̀pẹ. Bẹ́ẹ̀ni. Ọ̀hún ń bẹ lórí ẹlẹ́gbàá ọ̀pẹ. Ìyẹn nílé ìbélé kò pọ́n àjèjì ara rẹ̀ sà. Ẹ̀yin ọmọ rẹ̀ sá Ọmọ o. ìbélé kò pọ́n àjèjì ara rẹ̀ sà tí máa rọ́jú bínú. Bínú pọ̀. Mo fi ń sọ pé bọ́mọ ara rẹ̀ sà bá bínú ẹ bá ń fẹ́ kó bẹ̀ wọ́n o. Epo ọ̀hún dà. Ẹ bá ń fẹ́ kó bẹ̀ wọ́n o. Orí ẹ̀ Ilé pé. ìbélé kò pọ́n àjèjì ara rẹ̀ sà. Ọ̀jẹ̀rẹ̀. Ọmọ ọlọ́kẹ́ tara Ologbomoso ajílété níṣẹ́lẹ̀ bàbá rẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ìtàkùn tọ́ta gbá lọ́tàgbé ló tẹlégédé. Eléyìí tó tewé bẹ́ẹ̀ ló sò papọ̀. Ọmọ ẹ̀gbọ́n ọmọ àbúrò ní gbogbo wa. Òótọ́ ni o. Ògbómọ̀ṣọ́ Ògbómọjúgun. Ògbó oníṣu ní jẹyàn ògbó èdèpò wọn àjàkà. Orí ẹ̀ pé. Ògbólógbó àgbàdo. A fi sọ pé Ògbómọ̀ṣọ́ la ti ń jẹ kàtán ká tó mú nǹkan yẹn gan. Káàbọ̀. Nílé Akíntọ́lá bàbá lámì lámì. Orí mi ń Nílé wó. Akíntọ́lá bàbá lámì lámì. Orí mi ń Nílé wó. Akíntọ́lá bàbá lámì Ẹ bá ń lámì. wé kó. Àrẹ̀wẹ̀ ẹ̀dú ọmọ ọkọ lóògùn máa lè. Ọ̀jẹ̀rẹ̀. Níbi tí bàbá yín péré sí ni wọ́n ń pè lókè elérin. Níbi tó pẹ̀fọ̀n sí ni wọ́n ń pè nísàlẹ̀ àfọ̀n. Níbi tó pàrá sí ni wọ́n ń pè nísàlẹ̀ ọ̀rá. Bẹ́ẹ̀ni. Níbi tó pa pátá sí ni wọ́n ń pè lókè akata. Níbi tó Bẹ́ẹ̀ni. pàgbọ̀nrín sí ibẹ̀ lò. Tó gbé jagunjagun tó ti gbórí ẹlẹ́mọ̀ sọ́wálé. Ibẹ̀ ni wọ́n ń pè lọ́jà ajagun. Òpé méjì. Jagunjagun tó ti gbórí ẹlẹ́mọ̀ sọ́ rè é bá láàfin. Ǹlẹ́. Ògbóyè ẹlẹ́mọ̀ sọ́ la wá sọ́dọ̀ Ògbómọ̀ṣọ́ ajílété. Agbọ̀bà aládé tayataya. Ìlọ́wáyá òdìlé yèyé Abẹ́ rẹ̀ kú yèyé tó bí ètò. ọlọ́mọ. Ìyẹlílé màmá wa Comfort Ògúnbọ́lá Adéyẹmí o. Ǹlẹ́ Adétòrò ọmọ eégún di mẹ́fà lóko òlé. Èmi ni wá ń ṣe tóbìnrin ọmọ àwọn Ǹlẹ́. ẹ̀kú di mẹ́fà nígbàlẹ̀. Ọ̀jẹ̀rẹ̀. Èmi ni wá ń ṣe tóbìnrin ọmọ àwọn ẹ̀kú di mẹ́fà mo lo gbogbo ẹ̀wà sùn egúngún bó ṣe lu kára bí ajere. Bẹ́ẹ̀ni. Ẹ ọmọ Ologbojo ara ìpele léegun. Ologbojo Olẹ́nìkan ò ní fọkọ́ kanlẹ̀ nígbàlẹ̀. Má jẹ́ irú ẹ̀ wò. Fọkọ́ kanlẹ̀ nígbàlẹ̀. Ọ̀jẹ̀rẹ̀. Ó má gbàgbé kí onítọ̀hún ti sábà bàrẹ̀ lọ́kọ́. Káàbọ̀. Adétòrò mo níwọ̀n ò ní fọkọ́ kan yèyé rẹ̀ yèyé Kò tó jẹ́ bí bẹ́ẹ̀. ọlọ́mọ ọmọ eégún ara Ògbójò. Kò jẹ́ bẹ́ẹ̀. Ọmọ ará odò Gbólúkẹ́. Ìbànújẹ́ ò ní ṣe Ọmọ ọmọ asúnkẹ́ olóyè bí ẹni súnmọ́. ọ̀fẹ́rẹ́ ìjẹ̀kọ́. Káàbọ̀. Ìgbà ọdún kan ni. Àṣèyí ìsàmọ́dún bó o bá ṣèyí tán wá ṣẹ̀ mìíràn sí ọdọọdún ní Sákórúwé. Ọyá bá mi sàmí àṣẹ. Àmì o. Àwọn ní kí n mọ̀ kí ọ̀tọ́ ní wárelé bàbá rẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀dá Lọ mi. ẹ̀dá síta ló pè mí ló ní wá gbalé bàbá rẹ̀ lọ. Bẹ́ẹ̀ni o. Dọ́kàsì Adéfúnkẹ́ Adébáyọ̀ ló pè mí ló ní wá gbalé bàbá rẹ̀ lọ. Orí ẹ̀ pé. Lẹ́ àṣẹ̀ṣẹ̀ gbẹ̀rin ògún ṣẹ́ gbẹ̀rin ọdẹ àbẹ́ gbẹ̀rin ọdẹ. Àgbẹ̀rin ọdẹ o. Gbogbo ọmọ fọyánmù ló Ògbómọ̀ṣọ́ ajílété. Àgbẹ̀rin ọdẹ Nítorí o. ọlọ́jọ́ ìbí ẹ̀gbọ́ ṣẹ́ gbẹ̀rin ọdẹ àbẹ́ gbẹ̀rin ọdẹ. Àgbẹ̀rin ọdẹ o. Bá a bá ṣe yí tán táwọn kíra wa. Èwo ọmọ láwọn kíra wa. Bá
ṣe yí tán táwọn kíra wa èwo ọmọ láwọn kíra wa bàbá ṣe yí tán táwọn kíra wa èwo ọmọ láwọn kíra wa ọlọ́jọ́ ìbí wa ṣoríire àmín a ó ṣoríire ilẹ̀ wíṣẹ́ ó ṣoríire àmín a ó ṣoríire ọlọ́jọ́ ìbí ó ṣoríire àmín a ó ṣoríire.